emi o ti le so igba ti inu mi dun ju nsin yo tori mi ti je bi ti mo lo kolorun mu mi de be ni sugbon ta ba dagba ta ba darugo ti n ba ku o eh eh e wa ba mi pe ogbeni dejo igba ni mi o dun ju nigba to wa laye ma da inu